o bi oloju meta atatare Ayeta to confirm ni kini o ri Ayeta to daju ni eyin meta yin ibile meta yi te wo yi Ayeta to daju ni confirm ni eyin ibile ni eri ko mo dada eyin ibile to neat ni Ayeta ororo Ayeta to confirm ni ti oro ni kankan to ma nje oro ni kankan ma se le kan ran osu abi le kan ran osu meji ota obi ala meta ni o ni e ja se ka se experiment keyin te be le ke le wo wa e se eto yi o ora lasan ni ti mo bi ra yin yi wa e wo obi ala meta ni ba n gbe camera yi si kan ri dada so o ti ri bayi obi ala meta nu atare mi alligator pepper this is cola obi ala meta nu this is an alligator pepper ṣùgbọ́n wọ́n tó bá fi sẹ́yìn dá àwọn yorùbá ogun ọ̀pá o àṣẹ ìwọ́ tó bá fi sẹ́yìn ní ìran yorùbá la ogun ọ̀bọ ọjà àmì olódùmarè ìwọ́ tó bá fi sẹ́yìn gbàbọ̀dẹ̀ fún ìran yorùbá ayé rẹ̀ ọgbà jẹ́ tìran tìran àṣẹ wà bá ń sí olúgbò òun yẹn lẹ̀ àṣẹ wà bá ń sílẹ̀ bá ń sílẹ̀ ó ti ń bẹ ní ṣíṣí bàbá bá ń sílẹ̀ ó ti ń horú rè lẹ́nu ogun tó bá fi sẹ́yìn jalè tó fi ní ìran ọmọ yorùbá la ayé rẹ̀ ọgbà jẹ́ tìran tìran ó dàṣẹ o ogun lákàáyé gbọ́ ogun ni ogun tó bá fi sẹ́yìn jalè ogun ọ̀pá àṣẹ wà ẹni tó bá fi sẹ́yìn jalè ayé rẹ̀ ọgbà jẹ́ àṣẹ ogun ẹni tó bá fi sẹ́yìn ní ìran yorùbá la kò ní rí bá ti ṣe láyé àṣẹ bí bá ti rí jẹ tẹ́lẹ̀ kò ní rí jẹ mọ́ àṣẹ bí bá ti rí mu tẹ́lẹ̀ kò ní rí mu mọ́ àṣẹ bí bá ti rí ná tẹ́lẹ̀ kò ní rí ná mọ́ ó dàṣẹ bàbá tí wọ́n ṣí a programme ayé rẹ̀ ọmọ wa dá àmì o ọkàn rẹ̀ ọmọ wa balẹ̀ àmì olódùmarè ọmọ wa jẹ èèyàn láyé àmì ó ní sẹ́yìn ti rí báyìí kò jù báyìí ló ti dùn ògún o ọkọ̀ mẹ́ta náà ní bẹ́nu atare ó ṣe rínu kí mo wí ó ti dùn ògún ó wà á mú kan báyìí eléyìí báyìí àtẹlẹyìí ọjọ́ sẹ́nu tó bá ti jẹ́ tán lẹ́ẹ̀kan náà tó bá ti jẹ́ tán ó gbé sẹ́nu ó mú ọtí amárayálẹ̀ ògógóró funfun ni o bí lọ́dọ̀ àbí shinab ó mú le èkejì ó tún mọ́ òun náà báyìí ó tún jẹ́ tọ́ba jẹ tán ó tún mọ tí ògógóró le ẹ̀kẹta ó tún jẹ ó tún mọ tí ògógóró le tọ́ba fẹ́ ṣiṣẹ́ oògùn yìí rí i pé short nika àti singlet nìkan lọ́wọ́ lára rẹ white singlet ni o kí ni mo wí singlet funfun aṣọ àbọ̀tẹ́lẹ̀ funfun tọ́ba ti wá wọ̀ tó bọ̀ òun nìkan lọ́wọ́ tó wà á jòkó báyìí ó jòkó tọ́ba ti jòkó ó wọ̀ ó jòkó lórí aṣọ funfun ó wọ̀ ó jòkó lórí àga bó wọ̀ ó jòkó lẹ́lẹ́ tọ́ bá ti ń jẹ́ kaba yìí tọ́mọ̀ mọ̀gógóró le tọ́ bá ti ń jẹ́ lọ́mọ làágùn bí ẹni ti ń kọlẹ̀. kìnìún gbóná pọ̀ ó gbóná pọ̀. ọmọdé òde bẹ̀rù lẹ́rù ọba tọ́ bá ti wá jẹ́ tán báwọn tọ́ mọ̀gógóró le tọ́ bá jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tán ó rí wípé wàá máa làágùn lákọ́lákọ́ ni kí ni o wí. onítọ̀hún ọmọ làágùn lákọ́lákọ́ ẹ ṣí àìtọ́ yìí gbogbo ọtọ ṣí àìtọ yá yìí lòní dàrú. àmì o àmì o tó o bá ti máa ń jẹ́ tọ́ ń lágùn lákọ́lákọ́ ń aṣọ singlet funfun tọ̀ wọ́n wàá máa fi nù wàá máa fi títí tó gùn ó fi gbẹ tó gùn bá wa gbẹ tán wàá mú aṣọ ń fi sínú ilé ibi tó rò tí ní débẹ̀ bíi wákàtí kan ẹ̀pọ̀ ogun ni yóò gbẹ fún ara rẹ̀ àtọ́jọ́ ti fẹ́ sí i yóò ti gbẹ tó bá ti gbẹ fún ara rẹ̀ tán tó tóbi wákàtí kan wọ́n tó bá wá níbọn ńlé àbí bọ́bá jọ́dẹ níọ́ tó bá sì jẹ́ pé ọlọ́rẹ̀ẹ́ tó jọ́dẹ ọ̀rẹ́ dàkún máa nàbọ́ sí aṣọ yìí wò ó mọ́ ni wọ́n dojú bọ̀ kọ́ o ọmọ ìdí pé bàbá fagbọn ló ní wọ́n dojú bọ̀ kọ́ o kí ni mo wí. báwọn bàbá wa ti máa ń ṣe àyẹ̀wò oògùn wọn fẹ̀mí ara wọn tà padà. gbogbo nǹkan yẹn ọwà ni kò jẹ́ bàbá ògbọ̀n ọkàn gbọ́ kẹ́ù lásán ni kí ni mo wí. ọkàn gbọ́ kẹ́ù lásán ni kẹ̀rù lọ́sẹ̀ òun kọ́dà ọ̀ọ́ta abẹ́yẹ òní wo ara sọ òun. mo búra kí ni mo wí. ìbọn tí wọ́n kì tí wọ́n yàn tó dún kẹ̀wù ìbọn tó kó ọta sí ni. ogun ni kàṣà ogun mo ṣe rí i kí ni mo wí. agbára ń bẹ ńlẹ yorùbá. ọlọ́run ìbọn ò ní wọlé. ṣé ìwọ náà ọ̀ráyé báyìí má kúkú yẹ̀yẹ́. wọ́n ẹyin ni ọmọ ẹyin yìí náà nìsín kò lóògùn kankan nù ayé ta lòun náà. ẹyin náà Ayeta ni. nígbà tí ìbọn yìnbọn mọ tí ò bá bọ kò ní họ. yóò họ o tó yẹn pọ̀ lọ́kọ̀ọ́kọ́ nígbà tó bá gbé bọ́ tó kò ń jọ́ ọ̀rọ̀ rẹ̀ mọ́kùnrin lòún bá ń bẹ̀. ẹyin mẹ́ta rẹ̀
kini won wi eyin meta le o wa lo wa agbon kan to ba da agbon ti o ba ni mo wa awon agbon oyinbo to ri pe awon agbon yi we have our traditional coconut awon agbon tan ko wa lati awon border lohun ke ti se o kini won wi ke sise agbon oyinbo e sise fun o tori pe o ni a ma ta baba ta ato ni ta ba ta nko yo derun ni de now all the world but you want to be wow go to gbe losun ekiti kogi oyonbi to ba si lagbon to gbe se ikule je se ti oyinbo o wa pa o agbon yen o lu loju ninu sa su tutu sa so ti je to dubai lo o gbe kana to ba ti gbona o wa da o mi agbon yen o da si eyin yi o fo sinu ke to ba ti fo sinu ke Some you share it to you. I think I'm your benefit here. Oh, I don't know. I'm a share it to you. But I share it to you. I'm fine. I'm not bad for one. But I'm just working. And where my guest from about my work? You're my download. They want to say that. Five men all day. And when I saw most of my last year, I was learning. Good to go. Yeah. I can't my yellow. My yet. I don't want to learn. I don't know. Oh, Simba. So wari eleyi ni simeta tayi to ba ti wa agbon ti wa ta wa yoruba gbin to wu le yoruba ti sagba greek ti sagba greek ni o omi ran o jo sinu sasu asije to ti pe kan lo ti gbona o wa fo eyin sinu ke cup kan bi gba to fe din eyin o wa fo eyin yi sinu omi yen omi agbon yen lo fi din eyin yi je bi gba to fe po to ba ti ho yo ma di o ma ha yo ma di omo ha yo ma di didi ti edi tan o ba ti do ti do ogun bo ba ti di do ti do ogun ki ni mo wi en kan be o isasun re to ba ti o wa je o le soko ori asuka funfun iwa so funfun ba yan asun lo suka be sibe to ba si ro suka funfun be so ri table won sa jo kan le wa je ki ni mo wi ma je lo su meta meta bo so su igi ni le gbon kan wole Oni ton ti bo lowo ba ti natu to ba be dewo isasun na ba si sasun ko mo ni da fe ni to ba fi dale ran yoruba o igbo to ba fi dale yoruba ogun ba eje fi eje eje nta o ti awon igbale ka le mo pa yin won ba je gbogbo to ba fi dale ran yoruba wo a o ni nipa laye ni o ase aye re oni loju tun ni o ase o ogbon ni be ni o ri o eyi ti mo wi dase o de pe o de gun Bi akun bi akun ni se gbere. Bi ofo ni saparo. Ah. Ogbe to ba fi dale ran Yoruba yo ku tiran tiran. Ase wa ko ri be ko se be. Ale gbe ba fi dale Yoruba yo ku tiran tiran. Ko ri be ko se be. Ogbe to fi ni Yoruba la yo lo ku tiran tiran. Ko ri be ko se be. Ni ko ni jiyan laye. Kaisa. Ogun be. Amo ogun ti yan fi lowo. Be ni ogun be. Amo ogun ti yan fi segun ota. Be ni. Amo ogun ti yan fi gba ogun eyan pada. Mo dogun to gboro baba mi. Ah ah. Emi lo mi wenje. Ogun je. Omo ogun ti o je ko. Ewe re loku kan. O ma peke peke. Odo mo papa ni. O ma tele gidogun. Ah! Fa gbe ro mo mo ti e be. Oku agba le ran Yoruba. Won lo pa eru so si. Ah. Bi to ni se lo. Ibo wa lo je bi abomo. Ah ah. O ma lagba. Ogbon ni. Eyin meta yi. Agbon ti wa nti wa. Eh. O ti tan. Ah ah. O ba dogun o kan je na ni o tan ewo wo ni wa nbe nbe ko le wo kan ma je yin abo ni kan le wo re ojo to ba ti jabo eyin ise janu yo tun tun se isasun re to ba ti lo tan lo fo sori atan ki se ti yan tun lo fun se mi mo ah ah o gbo ni o si to si ni ko si bo se lo ologun mo folo ile tun ma re si eri contested come awon to ba je agba oguni oguni ah ah tested ko fa ogun eni ba da ni lori ni o ba da ni loju a fi gba ri ni so wa ri bi se yi se wa yi se o tun na awon second half to bi se ta ri so loni ni kan ni ba ni o la pe fa gbe ro mo ri sa to la so folo ki ro wi to ba je pe ni kan ni jola mu ti o jo lo ti o je ri mi egbe luwa ninu ebo ni enikan ni dola mo ni po ni je laye enikan ni lowo gbogbo le je la re iwe pe fe mo ro mo ri sa to lowo mo pe akoni kunle yo ran yo ba o gboro jiya
mo don do biru yin wa ni biru yin wa ba gboro omo yen tin tule lojumo ni kaisha se bo ni ba gbara mi se ku be ni ojo ojo apabata apajo mo jamo eti e